Après 40 ben. Ejon sori olohun o sharo monday na edun na kilo fa violence si nipa oruko temi nsin kilo fa violence si ara ndia kilo fa violence si ara ndia kilo kan te pe oba nla kilo fa nonsense eh ma gba mi ke mi daku mi daran mo ma daran ke eyin yo e de gba mi ke kilo fa violence temi nsin e de wa violence si ara ndia kilo fe fa violence si ara ndia kini temi pelu gbogbo to wa ile yi kilo fa violence si ni po ruko temi ni mu kankan ti en gbe eyin ko e ti e wa e do no check isun ni kilo e te fe kun tori oro loro check isun ni kini temi ati tiyin everybody e den sha oba nla oruko yen sha adumo yin leti sha odumo yin le mi ko sha ma fe ma po oba nla yin sha sẹyìn náà fẹ jọ bala ni kẹ kúkú change orúkọ yìí ká mọ pọ bala lẹyìn jẹnsì kilo fa violences láàárọ monday every year and their ọba nla ni kilo fa nonsense ẹjọ ẹ lọ jókòó yín jẹ o peace làwa wà fún ẹ lọ jókòó yín jẹ o tẹ bá dẹ̀ lẹ fẹ́ máa jẹ máa jà lọ àbí kí ló dẹ̀ wá kàn mí ṣé máa gbolé kan náà ni wá ni ẹ dẹ̀ máa jà lọ sórí tẹ́nibọ̀dì bá ní ẹtú síta náà kí ló kàn mí ń bẹ̀ àṣà máa fún ṣé ẹ jọ ń torí ọlọ́run kí ni tèmi wá ti jẹ́ ní tó wà lẹ. Bíbélì sọ gọ́sọ oníbùkún ni fún ọmọ olùlàjà ó ní ọmọ ọlọ́run láà máa pè é. Ta bá ti ẹ̀jẹ̀ sọ pé ṣé mo fẹ́ ní mi ò sọ̀rọ̀ ni àti máa ẹ̀jì mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kí n kó jẹ náà ewé làbò sí bẹ́ẹ̀. Nígbà téèyàn bẹ̀rẹ̀ violence tó bẹ̀rẹ̀ violence ṣé mo fẹ́ ní mi ò sọ bẹ́ẹ̀ nìkan tí bá ní mo sọ náà ṣe fẹ́ wá lù mí náà fẹ́ lè ẹ lè gé mi jẹ ṣé ẹ lè lù mí ni ṣé èèyàn kan lè mú mi ẹnì kan nu yín lè lù mí ṣé ẹ lè jọ pankẹ́rẹ́ fẹ́sọ̀ fèsì gan ṣé ẹ lè lù mí ni àbódẹ̀ ṣe wá le tó yìí kan ní face to face ṣe lè lù mí ni kẹ one by one ṣe lè lù mí face to face. Ẹ̀ẹ́dẹ̀ jókòó ara yín jẹ́ náà tẹ bá fẹ́ jẹ ẹ̀ẹ́dẹ̀ lọ jà ta ló dé anybody mú kẹ máa jà ó ṣàárọ̀ monday kan ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ọba nla ṣé mo doyin lọmọ àbí bọ̀dáàdìsà ewo ni bọ̀dáàdìsà promise ni lọ tó promise fífẹ́ nu yín tí ò fẹ́ yín ewo lọkọ mi fẹ to promise pé òun fẹ fẹ tí o fẹ tẹ wá fẹ torí ẹkùn online tẹdẹ wá bẹrẹ sí fàṣọ bójú tẹdẹ mú mi bú tẹdẹ wá fẹ for opportunity yẹ tẹfẹ wá máa tẹ mọ ẹjọ torí ọlọrun ẹni tó bá fẹ bá mi jà one by one ẹjọ torí ọlọrun ẹni bá fẹ bá mi jà kó fèsì mi kó bá mi jà o ṣó ti yé yín ó ṣàárọ monday o ọba ńlá violence yára díẹ ẹ kàn ṣe violence sí ni ẹni bá fẹ jà ẹjà ẹni bá máa jà kó jà ẹ bá ní sórí ẹgbẹ́ síta kí ló dé wàá dé báyìí ẹgbẹ́ sórí jáde òjàre ẹ ṣe ṣó fún wa káwòrán ẹjọ torí ọlọ́run àwòrán ayé gbogbo nonsense yẹn ta bá ní kẹ má jà tẹ bá ní jà rẹ máa jà ẹ tètè yá máa jà o ẹni bá fẹ́ jà kó wá jà aluwo lẹ̀ láòlù ẹni bá máa jà kó jà láàrin yìí ẹni bá ní sórí kò gbé ọ̀rọ̀ máa ń gbé yín nù ni wọ́n gbọ́dọ̀ fọ̀rọ̀ sí lọ́wọ́ ọ̀rọ̀ ń gbé gbogbo yín nù ni ẹ bẹ̀rẹ̀ sí ta ẹ máa bẹ̀rẹ̀ sí ìdálẹ́ o èmi máa wo ṣó yára ǹdíà o àwíwọ́ ṣó kò sí ìtókàn mi ẹjọ torí ọlọ́run kò sí sórí tẹ fẹ́ sọ táwọn ò ti gbọ́ nàìjíríà
bi city people ba gbe gade se ri gbogbo gist te nse awa te awa na na won to nse gist ye lori emi na won awon news ta wa gangbon ani news ana on media to n gbe gbogbo gbe borun gade bi city people ba gbe gade en community agbe gade gbogbo ona ni gist place nbe won ni gist column so ti ye yin ko si to je tutu leti awa nbi won ni gist column oye yin abi oye yin city people en community ati global excellence awon mete time won ma gbe gade awon gan ni gist place gist column ibe lati ma ngba asiri awon olowo ibe lati ma nja asiri orisirisi so ko je tutu fa wa o le je tutu fa en te wa abroad ko de je tutu ka egbe un te ba se gbe jade e ta gbogbo story si te je ka mo nkan to nsele e je ka mo bi ta nlo ko je tutu so ti ye yin awo ko yan jawo gbon yen mo ni monday now awo gbon yen jawo gbon yen mo ejo tori olohun e fi oruko temi sile oba nla elizabeth e sub se be ni o adebuhari ni o tinubu ni o a kilo de now kilo de okunrin yin inu yin se fe ki nkan bo mi labe ni abe yin obirin fe rape mi kile fe gan kini nkan to nse yin ede e lo sagbeje mowo now ti ba ni ki to ti ba so pe kini si jade ngba yen ko se shati ti ba so pe ko se shati mo so be na niyan e wa megba ke wa lu mi e wa lu mi na tin ba so be mo so be na niyan te yo ba lohun ja to ba de lohun oja mo nko a soro daarin kan anu eyan de tin se mi mo wo pe bi te gboro yi lo e ma lo fo mo lomo wa ala mo ni ke ma lo fo mo lomo wa ala de mi se bosita te ba de ri pe fe ma ja ni go on so so ti ye yin go on so un e ma ja ja yin lo ko si te fe gbe jade lori itoyin to ba pe tori toyin le se pe abia tori toyin ko ma ma soro toyin ah a sa ma fu yin soro toyin na oro toyin lo orire oro toyin onu je ko mo e wo limelight mi to ba de ju e gbagbe osu to ba je tori toyin le se ro pe boya kini ko se tori toyin anu aje lo se mi ikule abi amo lo se mi pe ah e ma ba ye omo lomo je e ma ba ye omo lomo je ijoba to wa ntansi won ore rin won be anybody re rin won check history eyan lati over 10 years 15 years ago e ma ba ye nko e ma ba nkan je lawari la fi bota bo ba hun ye ba ba enu bembe koni da fe koni ewo anybody come on to my set go anybody e dake anybody say ke dake koni se gbangba kridigba anybody ke dake koni se emi o ni ke dake o anybody can do anything e te ti se orisirisi so fun e ti bumi eyin le ni problem yin eyin le ni problem yin mi o ma ran anybody ise mi o ma gbe ise ran yin asa ma fu everybody yin ma kedere kekekede emi ma de ti so temi ko ma kan mi ke ki le de wa fe so tun ma je kini John sori olohun mi ti raye ki le fe so to fe je titun o kini nkan te fe gbe jade to fe je titun e to ma je titun later awon omo Nigerians awa ta wa le ni o nbe si ni o eyin te wa na eyin te wa ni lo yinbo ni gbogbo awon gbe borun kankan yen lo se nje lo ti gbogbo awon oro te yin gbo yen ko ja wa loju tori gbogbo e la mo gbogbo story to confirm ni apart osi ni Nigeria ta wa mo nbi so ko de jo awa loju mo e ma ta funra yin o edun ni robo ke de tun su akamu mo ke tun fi eko si n to ba won anybody ni ko so awa ni ke ma baye awon omo lomo che ni ari awon omo meji to ja ta na ba ti e ti da si tele te ti tori e pe ani ya agba ya agba be na emi pe temi da ya agba ya ni mi o se ri un to ba wa nja yin je lori oro aye mi abi laye awon omo mi ni ke wa so fun mi eyan rogobogo je yin se ki rogo eyan seji iga to mi ti se wedi wedi omo mi ye o pepe awon kan o pepe iju oh my god awon party ti bo se te ti igbo pe nikan ni a o je wa lowo online o pepe yin gan o du won ji o pepe yin kilo ni se wa rin fa eh kini kan omo e mi reverse omo yin now if you so ron po omo lomo o te ba ro so omo mi ti lo ma je ile ni soro yin mi o si nu awon to to cause problem family so e ma daruko temi oro to wa le yo kan mi rara awa kan so ti wa ni
se ba de le ma fe ja e ma ja ni so at least ti o ba ti ro da data o ma woran ejo eyin temi ejo e ba mi se di data o tori show yi ma gungan o show yen ma gungan part 1 to 1 million la ma se do ka si ko si show to se ti mi o ni sin be ma wo gbogbo e pam ati bi pe alaso adura gbogbo e ni ma wo je ko ta di omo ba gbogbo e ni ma wo gbogbo show yin pa pata ati gbogbo eyan okunrin everybody yen ati ti lagbaja na gbogbo e ni mo fe wo eje ma ki mi se ni show lagbaja ma di delete show fun mi mo tori olohun je ki ri gbogbo ibi to ti bu mi ko mi for me o toro lo ma se mo pe in gangan ni Mr. Woye Mr. Orawo in le mo everything eyin le nice jo eyin le daju eyin ninu yin daju anything e ma so e jo tori olo ibi te ba ti bu mi ye ki mo bi te ti bu mi o ko ki ebu o ki duru awa ki le bu fe du mi fun ebu o le du mi na ai mo ya won te ti bu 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 at the end of the day e tun pon wole na ni ko mi ebu emi emi o si ninu mi e jo nitori olo emi o n beru pe ke yan ma bu mi o ani ke bu mi ebu mi ke gba ke ebu mi ke gba ke o e jo ebu mi ke gba gift mo ni gift fe ni to ba le bu mi ju e jo nitori olohun eni to ba ni ebu mi ra enu to le bu mi dadra to ma gbe story mi jade to ma ta story mi faye ti story mi ma te lori YouTube e ba mi ta sita o e gbe mi sita o e jo nitori olohun ni se ni ke bu mi ke bu mi ke gba ke o sugbe mi o te wa ni wa fun yin ni ke e bu mi ke gba word e bu mi ke gba word lori platform te ti bu mi ju yen o ma fun yin la word in fact e ma gba e ma tu gba eh awon mo yin won ma tu gba scholarship won lo school ofe ori platform ton ba ti bu mi ju wọ́n dẹ̀ gba ọmọ yìí máa gba scholarship lọ́fẹ̀ẹ́ ibi tẹ bá ti bú mi yẹn in fact owó máa ya lákàntì yín ni ẹ bú mi kẹ gbowó lákàntì yín o àwọn ògbé yẹn jà àwọn ògbé yẹn mu èmi ò bloody kí àwọn ògbé sanra anybody asa máa fool everybody àwọn òran yín ṣe o àní kẹ bú mi o ẹ bú mi kẹ gbà wọ́ọ̀dù kẹ tún gba fẹ́dà wọ́n máa fún yín ní fẹ́dà wọ́n á tún fún yín níra àwọ̀ tó dáńbí àní kẹ bú mi o in fact gbogbo gbogbo nkan te ba sa ma lo dede ani ke ma bu mi kaakiri e ma bu mi kaakiri ke de ma fifo loju yen bu mi o e ma gbagbe ati fifo loju yen bu mi ati boda de sa onikun ikun yen na ni awon kan to je ke e ti gbo se oko mi lekun agbe meji e ri pe ikun yen ni kokko boda de sa nte na olohun boda de sa nte na o boda de sa lohun o se mo e wa nku e fe para yin ori gbogbo platform to platform báyìí láti máa máa rí yín ẹ ti ṣẹ́jú ẹ wọ́n inbox ẹyin tí ẹ ti wọ́n inbox bọ̀dáàdìsá bọ̀dáàdìsá ò gbé fún yín ó wá ń pẹ́pẹ́ yín ó wá ń dùn yín ó wá ń dùn yín gan ó ń pẹ́pẹ́ yín gan ṣé yẹn gangan ni problem yín ẹ ti ẹ lè ṣe ẹ̀dẹ̀ fi mí lọ́rùn sílẹ̀ kẹ́ tó sẹ ní bọ̀dáàdìsá oníkun bọ̀dá tí ó ṣẹ̀yẹ tí ó ṣòro yín ẹ ṣáà fẹ́ gbọ́ṣẹ́ bọ̀dáàdìsá ẹ fẹ́ gbọ́ṣẹ́ yẹn ni bọ̀dáàdìsá ò gbé wa mọ́ ó ti ṣẹ̀kan ó ti mójú kúrò ó ti dun fúrí ó ti mójú kúrò bọ̀dáàdìsá ò ní ṣe mọ́ ẹ wo nítorí ọlọ́run ẹ bọ̀dáàdìsá rẹ ẹ gbọ́ ọlọ́ẹ̀kan ó dùn mọ́ yín yé ó tún gbé wa mọ́ bọ̀dáàdìsá ti gbé iṣẹ́ ẹ lọ ẹyin bínú orí ẹ fi bọ̀dáàdìsá rẹ every platform ọkọ ẹyẹ àdìsóníkù ọkọ ẹyẹ àdìsóníkù ẹlòmíì kan ṣe bọ̀dáàdìsá lójú gan bíi kó gbé nǹkan sí wọn lára ẹ rò pé ọgbọ́n yẹn mo ti ẹ gbé sí mi lára lẹ́ẹ̀kan ẹ mọ̀ imagination kí wọ́n máa imagine pé bọ̀bọ̀ yìí o ẹ̀kọ́ jẹ ẹrù ẹrù jẹ ẹrù bọ̀dáàdìsá jẹ ẹrù bọ̀dáàdìsá jẹ ẹrù jẹ kò jẹ ẹ̀kọ́ bọ̀dáàdìsá jẹ bọ̀dáàdìsá òkò yín jẹ kò gbọ́n yín mu èmi nìkan ló lọ́ọ̀fù ṣé ẹ rí ojú mi gan bójú yẹn ṣe jojú kàmpala ó lọ́ọ̀fù mi bàjẹ́bàjẹ́ ó lọ́ọ̀fù mi bàjẹ́bàjẹ́ bọ̀dáàdìsá lọ́ọ̀fù mi bọ̀dáàdìsá ò wọ̀dọ̀ yín ó ní kẹ kó ṣì lọ ẹ máa jà kiri platform ẹ máa fún àwọn èèyàn lówó kọ́ máa bú mi ẹyin ọmọ kéékèèké yẹn ẹ tiẹ̀ jẹ́ kí n sọ̀kan fún yín ikán tiẹ̀ fọ́ nìkan ìyẹn á máa sọ̀rọ̀ bí a sín obìnrin ni a máa sọ̀rọ̀ bí a sín a máa sọ̀rọ̀ bí a sín ó fẹ́ kí n máa ṣí àṣù ẹ̀ mi ì lè ṣí àṣù ẹ̀
koyi si keyan to ni platform keyan bi 2030 to ma wo o ma sise de be ni igba kan ma fun awon eyan ni card ma fa awon eyan la so ma se gbogbo give away ma mo pe ero repete so ni platform mi ni o wa be ki ma be share show lo fe o nse show fe ki ma be dasi ma daje ti e na no o ma dide fura re ni o ma dide ni you can't use my platform to stand up you use your platform help yourself gbera e o le expect mi because oro emo fura ra mi mo ti so fun pe won wu ma mu ko ni mi because mi many to n ba ja o le ma ba yan ja boyo lo ba oja local government nsin o fe ko ma ba won ja kemi na ma pe tasi it's not possible emi o ba oja be yen emi ma tori e na se pe mi ni sisi integrity tori won mo pe nkan ta ba so be na le se ri so e ma ko ti yin ba mi e ko ti yin siwaju anti e ko siwaju e ma ja kira to ma ba yin share platform e ma mu won lore so wa le ma ba yin share page yin lo ma nice ju emi o ba yin se mi ko ba yin se ni so ti ye yin e ma je ki yen pepe yin e ma comment kiri o mo se ma block mo se ma mi se wa ni fe block ma ko on friend yin ni so ye mo ti on friend yin lori kan for ma tun on friend yin lori ele o da mo gbagbe bo so mo se ma on friend yin mo fe ke mo pe mo fe on friend yin ni ma on friend yin e ma ja ka kiri oro ti o kan yin ni ke ma gbe sori e gbe ru eyin team kini kan I'm team kini kan oshisco.com ise o kan yin lara e se ti se ba kan lara ni e ma se eyin team kini kan timradarada o le n ba kiri titi kimradarada o le n ba kiri titi team ti o le sanwo fun yin eyan ma ijobe ri o le ni yin na omo ajobe ri lo nse yin omo ajobe ri lo nse yin o le ni yin e ti so battery ti yin o le ni gbogbo yin o re yin emi o ma gbe ise ran yan mi o gbọ yan mu emi o ko yan je e le bu mi oruko edugan ikosi ite pe nbe tawon yan ticket oba nla se ba wa pe ade buhari iye obere e te se wa pe ade tinubu ye ah odubaje te ba ni stop se be gbogbo yan lo mo won mo ma pretend bi ton mo ni gbogbo ile ma fe fi mi se show omo to dun iya wa ya brother sa to gbaski ya boradi sa to gbaski o pepe yin baje pepe dem e se show fun akawo ran o e jon tori olorun gbogbo en te ba fe se show e je ka mo e se leyo kankan so da le wo gbogbo e gbogbo yin ni mo fe wo mo love everybody I'm team everybody bye lowo ti wo wa show yen ma du gan e je ko ma lo be e je ki ti e wo show yen gbodo ma lo be o anybody can do this time around ojo e mejeji ma fi le faye lo ni e continue any party so we can duro oju e ma fi le faye lo ni e ma binu enu mi shoto ti mo se soro lana yin enu mi ma n gboro la times enu shoto e se mo pe awon iya awa iya alabosi ni mi emi na mo tele emi se emi ko mo pa alabosi ni mi mo mo pe ye o se awon yara darada awon iya ti o se fi ti mo se fi toro emi na mo be mo gba gbogbo e awon yara darada awon iya ti o se fi toro oba nla yen olori buruku ni woman yen gbogbo e ni mo gba gbogbo te se na ni bo se ri gangan na ni yen o ma ri be le kokko e ma binu enu mi logun ju ko ni da fe ni to ba ni ke stop e ma sise yen lo mo like bi se yen se nlo emi inu mi dun gan papa e wo I'm team everybody, yes. Omo Bola, yes. Omo Bola, yes. I'm team everybody now. Mugbe ni mo wo. E je ko ma lo be. O ma dun gan. Emi gan ma ba yin na si to wa nle. Ma yin na si. Ma ba yin na si. In Nigeria la wa wa. Eyi ta na ba ma yin na si be a yin na si. Igba ile ma mo ipe atato iyodun. Atato iyodun. Iyo ma dun sugar gan ma cha. Tomati gan a ma fi si a ma fi curry pepper gbogbo e lo ma wa nbe a ma lo ni curry pepper time a ma tun fi turmeric si gbogbo e la ma fi si awa ba yin ru amala no amala oni lo pelu e jollof rice lo ma lo tori pe obe ti won ba ti fi curry si jollof rice abi ka ba yin se lefo ka ba yin ru kando si ta ba si lefo awa ba yin fi yan si ka ba yin ru yan quick yan
ko ma get ma fo ogun oni quick yan yen pem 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 wa ti ro laarin 5 minutes o ti ready awa bobe fo si lori adun ju baje baje a ma ba yin gbon ibi te ba fe ka ba yin kiri a ma pin de be mo bere si ma bere si pin show emi a ba yin pin show awon eyan gidi ma ri ti n ba pin show yen ke call me bastard gbogbo show ni small breast ni ma pin ma wa pin show yen ta lo ni ke ma ja ko ni da fe n to ba ni ke ma ja ko ni da fe ni to ba ni ke ma ja eni ba ni ke ma ja oju e ma fo mo ti so be lanu ṣùgbọ́n ẹ má ẹ continue ta náà yẹn ti kọjá ẹni làwà ẹni monday ẹ jà lẹ́nìí bẹ́ẹ̀ bá ti jà báyìí kò ní dá o ẹni bá stop ìjà yẹn a ti wà lórí tíìmù a and b ṣùgbọ́n ẹ jọ nítorí ọlọ́run tẹ bá fẹ́ sọ ẹni tẹnu ẹ bá dá dáadáa ni kó sọ̀rọ̀ torí mo fẹ́ ṣí à gbogbo ṣó yẹn màá ṣí à mo dẹ̀ máa ṣí à fún gbogbo àwọn agencies mama mo fẹ́ ṣí à sínú platform o èyí yẹ kí n máa ṣíà mo ti bẹ̀rẹ̀ sí ṣíà máa ṣíà sí gbogbo àwọn government agencies ní nàìjíríà mo ti bẹ̀rẹ̀ sí báyìí ṣíà èmi ìyá alápòsí alápòsí ni mi o ìyá òṣì ìyá rádaràda ìyá alábòsí ìyá tí ò ṣe é fi gbọ̀ngàn ẹni kì í lọ tiẹ̀ ẹ tiẹ̀ ní lọ fèsì ọmọ mi tó ṣẹ̀ṣẹ̀ wedding ẹyin kọ́ lẹ máa ní ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí n lọ dó síbi kí n lọ fèsì ọmọ mi tó ṣe wedding ọmọ mi ti tewe ó ti tójú bọ̀ bẹ́ṣẹ̀rẹ́ ọmọ yẹn ó jẹ́ ọmọ tí ó ti ọmọ tán kọ́ nu léere ni wọ́n kọ́ nu léere kò ń yọnu sí nǹkan tó kàn ọmọ mi ò ń yọnu sí nǹkan tí ó kàn ẹ lè rí láéláé kò sí lára yín so don't drag my daughter into the mud and if you want to do that you are free to do that àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn àwọn bó ṣe ń ro ó ń pẹ́tẹ́ ẹ̀ nínú ilé bẹ́ẹ̀ ṣe àṣọ ẹ̀ because mi mọ̀ nǹkan tó ń sọ̀rọ̀ pa you can't fight your personal fight kó máa lọ jàjà wọn tí ó kàn mí ẹ̀dọ́ ọ̀rọ̀ tí ó kàn mí ọ̀rọ̀ tí ó kàn mí báwo ni mo ṣe ni máa dá sí ọ̀rọ̀ tí ó kàn mí àṣeṣe òkan kí ló kàn mí wọ́n ṣe local government election gan ní local government mi eric king sọ̀rọ̀ local government eric king dá sọ̀rọ̀ local government mi ọ̀rọ̀ nàìjíríà mi sì dá sí tán máa ṣe àmà dá sọ̀rọ̀ local government tí ó kàn mí ibi tí ó kàn mí ọ̀rọ̀ tí ó kàn mí máa dá sí ibi tó bá ti ń pẹ́pẹ́ ni kò jẹ́ kí n gbọ́ so lórí area yẹn èmi ò ran ẹṣẹ mi ìgbésẹ̀ ran ẹ̀mí ò ran ẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa jàjẹ́ kiri fight your own battle fight dá jàlẹ́ yọ kọ̀ọ̀kan má fi ọ̀rọ̀ lizzy má fi kọ́ ọrùn má fi ọ̀rọ̀ anybody fi kọ́ ọrùn já tèmi kó bẹ́ẹ̀ mi jàlẹ́ yọ kan ni o ṣó ti yẹ yín and whoever tó bá tún gbójú sí kọ́nà tó fẹ́ bá mi jà fèsì mi kó bá mi jà I don't bloody care I don't care about all what you are saying whatever you want to bring out against tóyìn thanks bóyá tèmi ó fẹ́ ṣe tóyìn ló ṣe kí ló kọmọ lọ́mọ ṣọ́rọ̀ tóyìn wà ní tó wà lẹ̀ a ní kà nìyí kí ló kan tóyìn ní tó wà lẹ̀ tó bá yẹ torí tóyìn ní ẹgbẹ́ síta náà mo ti sọ several times ọ̀rọ̀ ṣéun ègbègbè ló gbé mi dé di social media ọ̀nà yẹ máa sọ̀rọ̀ ṣéun ègbègbè ló yẹ kí n máa sọ̀rọ̀ so it's not new gbogbo anything ni wọ́n fẹ́ gbé síta ẹgbẹ́ jáde àwọn bloody care àwọn ògbọ́n yẹn máa gbé yẹn jẹ kó yẹn jẹ it's nothing to ọjẹ́ ọ̀gbọ́n mu nobody is holding anybody do your show and let us show ẹ jẹ́ kí show yẹn kó máa ro it's not new to us here no story no new story story àwọn story yẹn gan ló jẹ kí tóyìn débi tó dé yẹn gbogbo lẹkùn tẹ fẹ máa kàn yẹn ẹ kàn kẹ ṣí sílẹ àwọn yẹn abáyé tẹsẹ bọ yàmàyàmà wò bloody kí àwọn ògbọ́n yẹn jẹ èmi ò kó yẹn jẹ o èmi kàn wò pé ibi tẹ́ ń gbọ́rọ̀ lọ kẹ má lọ fi àfẹ́ẹ̀tì ọmọ ọlọ́mọ tẹ́lẹ̀ ń gbéjà ni mo wò pé ẹ má àfẹ́ẹ̀tì ọmọ yìí búbà márúwá o gbádùn bàbá yẹn ò fi bẹ́ẹ̀ wà ókè ìyẹn làwọn arí la fi wòó pé ẹ má jọ àṣẹdé gbogbo ẹsẹ̀ǹt yẹn ẹjọ ọwọ́ mi rè lókè ohun tẹ̀mí rò nìyẹn èmi ò dẹ̀ wo nǹkan kan mọ́ ẹjọ́ nítorí ọlọ́run fáìtì ọba tó ẹ máa jà lọ kò ní dáfẹ́ ní bá ní kẹsùn dúró ẹ máa jà lọ èmi ò bloody care o ẹ bá wa ráwọ̀ ẹ wò ẹ bá wa rán wọn létí gbogbo tó bá ń ṣẹlẹ̀ àwọn nǹkan tó ti lọ for the past ẹ lọ wú jáde ẹ tán bá nídìí àti dìgì náà méjèèjì ìjọba dìgì wọn kò kan anybody kò gbé ṣáná àwọn anybody èmi gan máa rò pẹ̀lú yín ni ṣó o ti bá rí pó gbá ski tó lè ràn ìjọba lọ́wọ́ máa yá ṣíà.
Nonsense. Tori professor kan lo se buster. Bawo ni brain yin se shallow beyin. Professor enikan le mi se buster. Tori ko ta ri pe be se ngbe lo yin. O le affect omo obirin yen gangan. Ti on ba ni on fe fi wa eyan kan se. Tori ma affect e le mi fi sare buster. If not, ilo kan. Abe n se. You don't affect anybody. I should show for wow. Any you attack me, any show, we won't. But she need 11 gig in Moshe Kilari. But you need the more gig, you. My watch show throughout Danoni. My watch show Dan, my watch show Daku. I say show you now. Look at me for the nonsense. I will buy me share. I shall let you jare can send this to me. 0070-6040-3600. Ele 35,000. Call the Timothy Ferry. Koko show you. Go for akpa. Call the Timothy Koko show you. 45,000. Iti Timothy show. Kekeje Timothy color you. Ye no 35,000. Kalora ye nonsense. I should show down. Look at me, quite nonsense. A labor she why 35,000 Nigerian money. Only late. Vetting. So basket. Money vetting and lorry she wish. A late. Netting. 30,000. Eles, vebeti ni, okun wa odele ode ni. O se wa 35 ni. Another caller na tun re. 35 ni. Okun wa odele odawo ode ni, oju enu. 35 ni. To ba ri fun ti boju e je pe mi 0706403600 ti ma pari chat ni ke pe mi emi o gbe inje mi o ran inje mi o ko inje o emi o gbe inje o emi o layen o emi o gbe yen mu e jo nitori olodum mi gbo gbogbo ita igbe bo yen mu ani ke chadanu koni da fe ni to ba ni kan kan ma ja abe nsi eni to ba ni ke ma ja oju e ma fo Iti mo ti so lana yen tele lata na yen yen ti lo bo emi tun ti wa ejo nitori olodum ejo nitori olodum e se show danu e update danu e se show ejo
I just come up with Shane, like everything. Now I go fair more. I feel refresh your brain. You are. I just sorry alone. I refresh your brain. You are. I need that to refresh your brain. I just want to see about tell I feel come back with that. I come boss. I just sorry alone. I just come boss. I just come dance. I just come bomb. I want go fair bomb. I fair big jail. I fair bomb. I fair big jail. I fair more. Cut out to. Oh, I know go to judge. I want me 30 back, be a no one let's see. A John to your loan. A Joe. Team everything, you know, team everybody. Team no team, I'm no team, no team, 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 team. Hey, team, no team, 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 yeah. I show reggae. Hey, team, no team, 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 yeah. I show reggae. A John to your loan. Lori Love with Tower, I'm team, no team, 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 team. Mofa was sure done. Mofa was sure done. Mo fe gbon gbogbo depression ara mi da gbogbo awa team no team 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 no team radarada no team redere no team no team just want to refresh my brain, just want to see what is going on in social media. I want to watch like I want to watch television. I want to see what is going on. Emi no like ka ma gist ka ma gossip gbogbo awa team gossipers yen pe mi o awa gossipers yen pe mi a fe mo to nsele mo ni ka mo to nsele lowo lowo e john sori olohun emi o raye gbogbo radarada mi o raye gbogbo sereran yen emi o raye gbogbo sereran yen emi o raye gbogbo sereran yen o emi o gbon yin mi o ko yin je emi o la yin o yo let anybody. If you don't lie anybody, I don't tell you alone. And you're cutting more than anything back, but for committee, bash it, you bash it, motto fair country. Molly Coco will go in Bonnie Conti work, my dear. We are going to say, Bammy, shade, dear. So that we will body a yarry last. Oh, Nico Mark will call me anyhow. Chef, if a Bammy do come in. Let's show you, Ben. Get us sad, sir. I come and say this, oh, Valla. Ọkùnrin tí ń dọ́kùnrin obìnrin tí ń dóbìnrin ṣẹ́fẹ́ dó ọkọ mi ni ẹ̀ dẹ̀ fi bọ̀dáàdì sáré ẹ̀yẹ́ bọ̀dáàdì sáré relax brain ni tẹ́bá dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ relax ẹ̀ máa pè bọ̀dáàdì sáré nìdó yín atọ́kùnrin àtobìnrin kò ní ṣiṣẹ́ yín bọ̀dáàdì sáré ní gbọ́ṣẹ́ yẹn tó bá ti gbọ́ lẹ́ẹ̀kọ́ ẹ̀kọ́ tó fẹ́ ṣe náà nìyẹn ó ti mójú ẹ̀ kúrò bàbá oníbàbà ọkọ mi ò kí takú sórí iṣẹ́ kankan. Ọkọ mi ò lè takú sórí iṣẹ́ kankan kẹ lọ bá mi fi kankaya mata kẹ lọ bá mi fi dè mọ́lẹ̀. Ọkọ mi ò ń takú ẹ̀kan tó ti ṣe yẹn ó ti gbọ́ṣẹ́ yẹn ó dẹ̀ gbójú ẹ̀ kúrò. Ṣé pé kan wálé lẹ́ẹ̀kan ó dẹ̀ wálé bọ̀dáàdì sá dẹ̀ tán wò lẹ́ẹ̀kan ó dẹ̀ fẹ́ kú lẹ́ẹ̀kan yẹn ṣá. Bọ̀dáàdì sá ó dẹ̀ fẹ́ gbọ́ṣẹ́ ọkọ mi lẹ́ẹ̀kan wò ó dẹ̀ fẹ́ kú na kò lè promise any marriage kí ló ń ṣe ó dẹ̀ fara ẹ balẹ̀. Bọ̀dáàdì sá ò lè fẹ́yàwó méjì ò sí èsì làwa ń lọ o ṣọ́ọ̀ṣì wo gbàyàwó méjì tẹ bá rí pásítọ̀ tó fẹ́yàwó méjì kò ka bíbélì débẹ̀ ni bọ̀dáàdì sá ẹ jọ́n torí ọlọ́run kò ń ṣe oníṣekúṣe tó bá rí aṣọ tí mo wọ̀ lánàá yẹn aṣọ tí mo wọ̀ lọ sí pátí lánàá tí mo wá aṣọ tí mo fi ṣe ṣó àná yẹn rèé ayé ọkàn ṣo sókù rè tó bá láìkẹ̀ jẹ́ kí n gbọ́ kó tètè pè mí 30k ni tó bá láìkẹ̀ kó pè mí télọ̀ mi dẹ̀ lè bẹ rán style yẹn. Sáyẹn yẹn tí tẹ́lọ̀ mi rán yẹn aṣọ lè 30k ni o tẹ́lọ̀ mi ṣé n sọ ẹ tó gbà fún yín tẹ́lọ̀ mi tó rán aṣọ tẹ́ ẹ̀ wò yẹn mi gbọ́dọ̀ parọ́ fún 5000 ni 5000 ni tẹ́lọ̀ mi rán 5000 oní tẹ́lọ̀ mi rán aṣọ yẹn 5000 ni òun ló rán aṣọ yẹn ó gba 10000 fíìmì àtàbúrò mi àwa méjìlá wa pin bóyá ọ̀rẹ́ ẹ̀ náà ẹ lè jọ pin. Ẹ jọ torí ọlọ́run àwọn ò ṣe kọjá àyè wa o ẹjẹ ò ń torí ọlọrun a ní kọjá àyè wa mo sọ fún yín tẹlọ mi pẹlú owó iṣẹ tó ṣe yẹn ni o aṣáà tí mo rán yẹn ẹ mọ kó ṣiṣẹ kan sí bíbá pẹlú ọrọ aṣọ tí mo fi mí ọrọ aṣọ tí bá mi fi mí ìṣẹ ni 5k ni 5k mo san fún 5k èmi àtàbúrò mi 10k la san fún ó bá wa ran ọba àfàṣọ sí àwa yọ àwa náà wá ṣe bí pàtí àwọn pípù la lọ lánàá àwọn èèyàn pàtàkì àwọn pàtí tó yẹ pé kò ń ṣàwọn pàtí oríbùrúkú pàtí yẹn ṣẹrẹ lẹsì lélẹyìí white lace okun wọn okun ẹnu ojo ẹnu ẹyin tèmi anyway ní enigé ni ọjọ monday
gbogbo ala ma ra cheche won ah bu de gbo te de n pe mi daruko mi te de daruko mi awon yo de so mo mi bala o bala mi ki lo ti e de wa de now chefe chi mi loruko lo ni ki lo de ne po bala chefe joruko yen lo ni o de pepe inji e se so ka woran e se so ka woran anywhere any show I was you. Any show I wash you. Anywhere I wash you. I say, I want Yalabosi, Animina, that's my name. Obala is a useless woman, Uruko Mini. Obala is skinny, confessor scammer, bear no me. Obala is skinny, con bear no, Uruko bear no like Coquaye, Ewo, egg be sorry, Gaddy Danu. Egbe sori ko danu awo gbon yen je bi si aluko 45,000 ni white lace yen o jare eyo kan na loku irokan na loku okuro kan patakan ah Amira Hakim, where are my drummer? Drummer mi ko drama ni. Boya fun mi lowo last time. E ro pe e fun mi lowo ni. E fun mi lowo. E wa ni se kini kan. So nilu to nlo eje lo nlo. Se mi ma mi ni fun won lowo. Won ni where are my drummer? Ti ba ma pe drummer we ma wo. Ko si ah mo se awon ni trumpet nbo. Mo so fun pe oni trumpet ma wo e ma wo ri. Level yen ko la wa le mi. Level yi pe anybody ke ma jack e ma cha. Ah, anybody can imagine bawo. Matter se kan wo bawo. Ah, eyin gan na, eyin na egbon pa e. Princess Adeyemi, eyin na gbo patter se kan. She can play fun yin. Aya can play patter se kan fun yin. Omo komo na omo yin o. Egbon pa e. Ah, yama. O ko ri social media. E fe can play, e can play fun yin. Emi na ni. Mo ni patter se kan lowo. Omo komo won ti e to. I don't want to challenge repete ni sin yo. Won se challenge repete. Awo ma ko yen je ko la wa ma wa. Niger la wa o. Anything. E jo nitori Olorun ta lo raye anybody. E ba ja, emi anything mi o mo ri. Se mo mo anybody ri ni. E ba ja ibad, e wo e je ko blue. E je ki social media blue. Se di balabala, se di bolobolo, e wo, e je ma play fun yin. Hey, John Terrell. Hey, get social media blue. Hey, get correct you, Papa. How about fair war? I will be sure on you. I will anybody. Look at me, I see yama. Hey, judge. That's our boss. I'm the boss. I'm playing. Hey, Joe. Hey, Nisuru. Hey, Shekini. Come, kilo come. We play Nisuru. Hey, Jadanu. Hey, Jadaku. Hey, Daru. Baje. Hey, fuck. Bobo. Loju. Kibo. Bobo. Follow. Joe. Bobo. Blue. Hey, get Bobo. Blue. Come on, it's nonsense. I got you to win me. I got to win me. I got to win me. E ti gan fun ni mi e ti gan fun ni mi o po I wa go ni ya ta e ko si lo Patakon, Nobody could see the ball of
I want ni lowo lori siriji. Amira Akima, awon ma lasari le nwo yen. Awon ma lasari. Won sipo. Lo se kon, e ti so di uniform. Ile la wa wa Naija la wa se tu ro mo to le Lose kon e ti so di uniform patakon lose kon e ti so di uniform se di se oju mi lo to ofo mi o to se se oju to fo se ofo ti baji do ba ti ko se di bala bala se di polo polo se di polo bala ko se di ba ba se re yin eyin te wa la broad awa ti ma gbo nkan ke to gbo ile la wa wa abi kini nonsense idi balabala lo tun wa o wa loju opon se ke se idi balabala se idi balabala challenge ni o ah emi na ma se idi balabala se idi bolobolo se idi balabala se idi bolobolo se idi balabala e ja ku ko ni da fe to ba ni ke ma ja o se yi gbodo ready gan ni o ko blue gidi nonsense and balabala e ko si lo e ba lo fake profile ke lori profile ke fi buya laja anybody ko kan mi e ba buya laja mi ke bu gbogbo yamayama ya laja mo to so re mi to gba ski I send lori WhatsApp e ba send e ba bu anything emi ko yen je ni eyin ko te ma so ra yin di e so ra yin di important personality lori aye temi eyin ti mo mo lori social media mo ti pade yin na a se family I don't know you. Did I know you? I don't know you. Emi o gbon yen je mi o ko yen je. Eh understand. Eh ri for ti mo ya lanu. Omo ti mo tarin wo gboro omo ya mi ni obirin ni. Awon omo ya mi larin wa gboro baje. Awon omo ya mi tarin mi o ton omo ya mi o ba ti baje. I don't bloody care anybody, any fucking body. You can be my friend tomorrow, be my enemy tomorrow. Be my friend today, enemy tomorrow. I don't care because mo ti mo ba nse friendship or friendship of a thing yen mo ti mo pa ko mi o gbe je mi o ran mi o ko yen je nko kan so ti mo laye mi ni pe awon omo iya mi abro mi on iya mi on lomo iya mi on abro mi on everything mi taarin emi at omo iya mi o ba ti baje wa taarin emi at oko mi o ti baje taarin awon omo mi o ti baje o ti tan seri yen o ti tan seri gbogbo itekun yen extended o ba je family mi gan aimoye en tan ti family won ton je family gan lo n ba ye awon eyan je ton ma en to sumo e ma ta e fa won to wa online ma ba ye je I don't bloody care I don't care because some of you I know you through online I don't know you you might call me today make me your friend you can greet me you can hear me today, tomorrow, you can abuse me. I don't bloody care. I don't fucking care. I don't care about you. I don't want to know you. Se ko ye yin be yen. Ogbe ni oba la lo soro lowo lowo. Mi o ran yin o mi o gbo yin je. Emi o ko yen je. Mi o ko yen mi ti e run yen je. Ati oh my god. Oh my god. Ejadanu. E se show danu. E update danu fun wa. E je ka da kini wa si kini o sare.
Eja ki depression wa ti come down. Eja ka wo show ka ma dano ka ma sebe. You understand? Eja ka wo show ka ma dano ka ma sebe. Ta ba de lo si bi se ka ma fi show yin ka ma fi gbadun lo. Ka ma gbo riri aye. Ka ma mo bi gbogbo nkan se nlo. E gbe voice note ti jade, e je ki gbogbo everything ko ma roll. By bomb everywhere, like everywhere I go shaking me. Who is begging? Who is talking about on behalf of who? Who is saying you should not talk? Who say you should not fight? Who say you should not bring out somebody's secrets? Bring secrets out. So anything. Think by one be my word on data. Eliniki my word now. I can go to any platform to watch you. Ito ba yekin comments, my comments. Eyi to ba ye kin rerin danu ma rerin danu ma rerin daku Eyi to ba ye ka rerin danu ka daku Kini temi ti je Brother wo lo si si phone You will call your brother to seize my phone That you will see me Thank God I just did on my own Exactly with the way social media is now You have to guide your happiness. Yes, sir. Happiness is happiness. Ejo. You don't shake to anybody. You don't shake anything. If I was show down, if I was show down, Ejo, don't worry alone. If it's about in sorrow, to you, it's about to move. I want to buy in rare. I can't smile. I want to roll left man. I can't smile. I'll fire you smile. If it's about in sorrow, listen, it's about my people, Rebe, I fire in smile. If it's about in sorrow, I'm making it, I'm going to be correct in it, but it's like buying, I'm going to be telling you, all right, you know, I'm at Tom Paul. Say yes, you are right, correct. Tabi King Shebai, yes. You are doing great. I will buy him. It's about them, I'm going to be a kid, So check pe alase etin ba mo pe o ye ki awon ijoba ko da si kon gbo te yin ijoba Nigeria etin email lo awon eto ba kan eyi to ba kan lopa mo mo platform ti ma ju si you are not the one to tell me madam boy any buy ni iro mo mo platform ti ma ju si eyi to ba kan DSS ma ju si DSS se ko yi eyi tin ba mo pe eleyi o ko kon DSS yo to ba je EFCC ni ma ju si platform yes mo ma won se ye kin ju si FNLE FGBLE fa gbepo eyi to ba de je pe o je pe awon DLA lo kan ni mi fi form bu ma ju se DLA ma ju si ni o ma wa nbe e to ba ye kon se investigation ma se investigation sherry custom e mo kini kan ti company mi ta wo fin jerugbe lazy cargo o le poko mi o le so kan ko wa se ko ni be se because a mo pe if custom ton ba fe se wa die ti custom ton ba fe se wa die le ni their investigation will start from 7 years ago they won't investigate you no represent kini 7 years ago not ma bere investigation wa so My husband will tell you, no, if you license me, she can do change, you pay me. So, let me tell you, but nonsense, she. And what guess is one more about investigate, one more year to see a coin investigate. A woo, I want bad man law. To remind you, see Benny, a Joe won't conquer whoever I investigate any. Bo se ma wa ni e je ko ma lo be e je ko e je ko dirty mo like e je ko blue emi o ni ke ma ja ko ni da fe to ba ni ke ma ja en to ba ni ke yan ko ma ja bi ke ma se so je mi jiji ma fo bo se wa ni monday e je kin titi ma lo time tin lo e je nti ri olorun bi npa mi mi ni wa ti eyin ti ni to ba ri ko ju e ti baje e pe mi lori 0706040600 0706040600 Ekwe mi, awa nan tin gbo gbigade lai se mi ko. Oju Kampala yin tin jade lai se mi ko. Awa gan tin sako. Pepe de.
Eja. Eja, esu tako si ka le ri ran wo, esu tako si ka le ri ran gbang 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 gbang. Osilalu o, ologe onikogun kogun ona run, esu o, esu tako si o, tako si o, esu oya, oya ba wa da si oro to wa leyin. O gbo o je ma de ti lo o, jo ma de ti lo ati bo Olorun o, won na won o gbo o, won Olorun o gbodo da si, won lenu arun. Won lagba iya ni wa won lo lo si awon iya yara buka yara darada yoshi yo olori buruku o le visa scam oba nla yen ohun to ma bi mi nu oba nla yen ni woman yen she so full of herself she's a useless woman she's this she say oba nla yen enu egboro idiot ni nonsense ni yama yama ni oloshi ni woman yen woman yen bo se wa yen bi mo se nwo oba nla yen ni ojo to ojo eni to su omo bi oba nla yen olori buruku ni o were ni were gba ni woman yen oloshi ni woman e gbogbo eni mo ti gbo e ma binu yin lo le inu yin lo leju ko ni da fe ni to ba ni ke ma je oju eni ba ni ke ma je ma fo ti e ba se so ke te ba duro anybody to ba duro gbogbo yin te se so yen gbogbo mo tin so eni to ba duro lowo ta wa yi e ma se so e ma se so a de ma ma ta po sikiri ni gbogbo so yen ba ma ma wo ma ma ta e gbodo duro anybody ta ba se so lori e gbodo se o teyan ko ba se so lori eyan yen teni e ba so pe be se so te ba se so lori eni yen bayi eni emi e wo eh Olorun je ranan igbegba o e gbodo se show yen gbogbo ile ma se show yen o awa ti duro lati wo show e ma fi anybody le eni te ba ti mo sori egbe sita ko se eyan kan to de ni kan duro ta lo ni e ma se show ta lo ni ka ma se show e se show e se show da ko e se show dan e update da ko e update dan e update da ko e update dan e se show dan e je ka gbo voice note e da gbo e soja e da sita ta lo be anybody who is begging anybody did I send anyone of you do your show and get away for the stop mentioning my name again you stay on your fucking lane e se show danu e se show daku alabosi ni wa yes alabosi ni mi oniranu ni mi o o ma yen o loro kan lenu e ma binu enu mi lo goro mo ti beju ohun to de bo dadi so omo ife soro mi mo ti beju idiot ni mi nonsense any can get out le kan si eyin eyan type si bi bai any get out e so fun mi can get out ore mi alaje omo to so ba mi kokko te ni can get out ma get out e so fun mi can get out bukola my beautiful sister JP e ba mi te get out so ba la go and get somewhere to sit down eat your woman e te sibe Bala is a useless woman. Let them do show. Do show. What's your own concern? To channel bully, bully idiot. Oloju bi oju Kampala idiot. Olorun. Elenu rirun elenu shekini ko. Ebu mi sibi. Uncle Bala idiot. Nonsense woman. Idiot. Ebu mi kan. E useless in me. E disgrace in me. Ebu mi si o. Larry Bash kini ti mo ni ran so mo pe mo ti fele lati e kan no now awa je blocking olori buruku ni e mo ti fele ti pe Larry Bash yen ma fele ko fele ko ma sere ko ma bi mo pe were wa lori e be yen e ti mo kuro awon le won kan e ti yan for nothing ni o eh ko get out Obala get out idiot. Hey, I see me be bola biscuit. Hey, your biscuit. Can you get out here? Let everybody fight. It's useless woman. And so for me making get out, idiot woman. Yeah, come on, Joe Jari. Let everybody show. Hey, get out, everybody want to see. Hey, Joe Jari, show any Monday. Hey, Johnny Bonny, show to team like me, yo. Nibo ni show to tin lo e invite me o e je ma invite mi si gbogbo show mo fe wo show tori Olorun eni dam fe wo show e je ka wo bo se nlo e je ka wo bo se nlo awon elelesirin eleleya nonsense ah te won ba ni ke ma ja se eyan wo pe ah se ba kan fi wo pe ano agba ki wa lomo ko oloja ko ri omo tutu wo la fi se a de mo pe e mama ngba ti ke polo si mo so vi ni telomi o fi telomi taye fi rira dara da niyan
oro kan na ma ma ranti se bo so nkan kan gba kan idiot yen so se bo updates o updates this very proper talon bi ale o ba lo fake profile bo lori fake ma lo fake profile mo ran ise ni se ba ni kan ma ja ni e de ma ja ki temi ti je ko ni da fun ya ma ja eni ba ni kan ma ja goju emi geji ma fo ko to ku lo kan mi pelu teyan ma ja e lo kan mi so mo nu le kan na ni wa ni chemi ni emi ni emi na emi ni ijoba ma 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 da lamu ni ejejejeje ko si son e wa bi wo si e lo ba e pe o daruko mi be daruko mi mo ti ele mo se bi pe kini bi won ni be o daruko mi ma ko fe ni yen je hai hai ma fu yi je hai hai re ni monday ni mi fe valvulensis ni valvulensis te gbe wole yen o da pada fun ile ni monday ni e wa lori owo yin o e ma daruko mi rara Emma Daru call me ra. Don't mention my name. Do your show. Emma Daru call me ra. Emma Daru call me. Emma fi mi gba star lori show. Emma Daru call me. Ela ma Daru call Emma lo wa pon te ba fe pe si nu show. Gbogbo to wa le, gbogbo to wa nlu ikokon. Ko si to kan yin be, ko si te fe ro nbe. E ri to fe ro. Ejo kini kan le mama ro. A de ni ke ejo. Wa jeri fast yen se bo update ngba ko tin ba update nkan mo fe ni mi update ni eyan kan ma ni mo se update mo soro now ngba ti on se nkan ti o da mo de soro mo soro now se mo fe ni mi o so be ni se mo ni mi o so se mi ebi soro kan kini mi o so be ebi wa na to so to ma lo won so be na bi ma update ma wa delete e pe mo update ni ojo ori mi emi ti gbogbo yen lo emi ti gbogbo yen lo emi o si na ton ko script fun emi o sinu we madam e wa in to ba un tin ba ri to ba hun mi ati fe se ni mo ja ton en ton ma pe madam e wa ba so npa ore eleyi o kini kan e sa ma ma ko script o ma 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 jajara ko ba fe jajara e bo si waju mi o le be si aru show be un ton tell ara ni so blood fuck away I don't know you and I don't want to know you mi go ti go se ma block e gan pa padan koko shi dan lori platform alo mo eri bo ni pade oloja ti were ka mo ni bo ri se da mi de lati pade bo jo da pade eja oruko jesu ni oruko jesu ni agbere je jesu olorun o api eso kale loni o oluwa o valvulensi monday titi wo friday titi the next week yo titi wo ipari ibere junu a fe fa valvulensi fun awon omo ti o gboro yo a fe ko valvulensi go o gbodo valvulensi ni o e ba wa dig here everything oluwa o a fe ko information yara dia oluwa gbe jade won gbodo dake o oluwa ma jo dake o a fe ko jakidi gan a fe ko brutalize a fe ko brutalize a fe ko politicize a fe from politicize a fe from there a fe ko cortisize o ma lo ti cortisize o gbodo court ni o a gbe fe ko lawyer gbogbo e gbodo lawyer fe ko yam pepper scatter everything scatter oluwa o gbodo valvulensi throughout ni o ko gbodo tutu o jesu oluwa o ko gbodo tutu oluwa o ya enshi ka That woman don't mention my name. She told me to your friends.